Kábíyèsí. Sùn mí. Adéṣẹ́wà. Kábíyèsí. Mo sùn oorun sùn. Oorun sùn. Kábíyèsí. Kí ló dé tẹ́ oorun sùn? Èmi ló dé tó oorun kojú yín kábíyèsí. Adéṣẹ́wà. Kábíyèsí. Ìfẹ́ rẹ ni ò jẹ́ n rórun sùn. Kódà ìfẹ́ rẹ ń dà mí láàmú. Mo lè faralélẹ̀. Àmọ́ tí n bá ní jẹ́nu fẹ́ kọ́ n mọ̀ bí ó sì rí lára rẹ. Pẹ̀lú gbogbo ẹ̀yẹ àpọ́nlé tíwọ àti bàbá rẹ ti ń fún mi sí tí mo dẹ́sẹ̀ wọ inú ìlú yìí. So wá yẹ kí n fi só kínkín kí n fi bàdí jẹ́ kó mọ́ sí lọ dàbí àbùkù. Adéṣẹ́wà kí n mọ́ lọ fayọ̀ fọ́. Kábíyèsí, ṣé bí ọ̀rọ̀ ìfẹ́ ni? Èwo wá ní ti fífayọ̀ fún bẹ́ẹ̀ àti ẹ̀wà mọ omi tẹ́lẹ́dùwà tó fi dá ọ̀rọ̀ ìfẹ́ yìí náà. Kẹ́sì wàá mọ̀ wo ní yàrá tèmi náà bíi tí mo wà náà. Kábíyèsí, ìṣe ni okùn ìfẹ́ yín ló nà mọ́ mi lọ́rùn báyìí ní dànù mi rú lògbòlògbò ni ò jẹ́ kémi náà rọrùn sùn. Ilé ó jẹ́ kémi náà wá wò yín bí kábíyèsí. Adéṣẹ́wà ọ̀kàrẹ̀ a jẹ́ pé bí a fẹ́ gbòbì sí. Òbí ti lálẹ́ ogun. Ọ̀kàrẹ̀ orí adé ń gbé o. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ Abíọ́dúndé ó yà wá. Torí Adéṣẹ́wà mo ṣe pè ọ́ sí àyín o. Ẹ ṣeun. Ẹ ti bá ń rí gbámú. Ṣé pé ọ̀rọ̀ mi ti dayọ̀ lọ́dọ̀ Adéṣẹ́wà? Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun. Abíọ́dúndé, àṣírí Adéṣẹ́wà ti tú sí mi lọ́wọ́. Ìdí tí Adéṣẹ́wà ò fi jẹ́ ọ níhò ó ti mà sírí rẹ̀. Ṣé Ọba Adeleke, ọba àlùmọ́ tó dé bá wa lálejò, òun mọ̀ Adéṣẹ́wà mò ń fẹ́. Ìyá wa, ṣé pé Adéṣẹ́wà lè dẹ́rù kan tó báyìí wò? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wo olójú kòkòrò lọ́mọ Adéṣẹ́wà ń ojú kòkòrò náà ni ó sì kó bá a. Abíọ́dúndé, fọkàn rẹ balẹ̀. Adéṣẹ́wà, ìyá wa, Adéṣẹ́wà àtọba Adeleke, ẹ fọ méjèèjì lẹ̀, wọn ò bẹ̀kún mi ń bùbá. Èmi mẹ́gbàá gbọ́ mẹ́gbàá lùkù. Mo fúnra tán mo jàre mi máa jẹ̀bi yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ìyá lórí. Ẹ yọ̀ǹda mi. Abíọ́dúndé, fọkàn rẹ balẹ̀. Dúró ná. Mo bínú. Màá túbọ̀ rí ọmọ obìnrin tó rẹwà dáadáa láàrin. Ọ̀dà. Tí ń fi fún ọ. Kò burú. Kárí ọkọ. Ẹ yọ̀ǹda mi. Ẹ ṣeun, ẹ pẹ̀ fún wa. Ẹ ṣeun o. Ilé o. Èmi Adeleke, ẹ kàn kí sàníyò. Kábíyèsí, ẹ kú òrìn, ẹ kú àbẹ̀wò, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ rí, inú mi dùn tí inú bá ṣe bí ìgbani àbá sí kẹ́ ẹ lè mọ̀ bí inú mi ṣe dùn tó. Bí ẹ ṣe wá wáyé àwọn nǹkan kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín mo sì fẹ́ kẹ́ ẹ dákun mo forí adé bẹ̀ yín ẹ gbà wọ́n fún mi. Nígbà tí mo gbọ́ pé ẹ ń bọ̀ sílùú yìí ayọ̀ mi kún ló jẹ́ kí n wá sọ pé tẹ́ ẹ bá ti dé á béèrè ìrànlọ́wọ́ yín kẹ́ ẹ ṣàánú mi èmi àti bàbá yín á jọ lògbà ní àgbà ọba ni wọ́n ń pè mí lóòótọ́ ewu orí tí mo fi dàgbà yìí n ò fẹ́ máa fi ṣàṣàkọ́lẹ̀ mọ́ tẹ́ ẹ bá lè ṣàánú mi lórí èèyàn inú mi ìbá dùn kẹ́ ẹ yọ orúkọ ìlú arójòjò yìí kúrò ní àwọn tí ó mọ̀ ṣàṣàkọ́lẹ̀. Àgbà ọba Súbíèjì arọ̀ bí òjò tí n bá gbọ́ yín yé ẹlẹ́ẹ̀sìn gbà lábẹ́ bàbá tèmi ni àmọ́ báyìí ẹ fẹ́ kí n bọ́ okùn ẹrú kúrò lọ́rùn tiyín kí n yọ orúkọ yín kúrò lára ìlú tí ọmọ kó ṣàkọlẹ̀ wá sílùú ńlá
àgbà ọba ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé ọmọ ọbabìnrin ti sọ̀rọ̀ kọjá abẹ kódà ibi tó ọmọ ọbabìnrin ò sọ̀rọ̀ dé ọ̀rọ̀ yé mi kọjá abẹ náà. àgbà ọba tó bá jẹ́ pé n tẹ́ ẹ fẹ́ nu látòní lọ mo sì fàsìkò yíyọ okùn ẹrú kúrò lọ́rùn yín. mo dúpẹ́. mo sọ yín dòmìnira. mo dúpẹ́. mo dá yín sílẹ̀ lálàáfíà. mo dúpẹ́. kábíyèsí náà. àmọ́ kọ́mọ láàrin ọba àtọba kọ́mọ láàrin àwa méjèèjì gẹ́gẹ́ bí àgbà ọba kọ́mọ láàrin wa. ta ni wọn rò fún ta ni wọn rò fún adé ifi kòkòrò ara wọn. àmọ́ èmi náà lóhun kan tí wọ́n gbà lọ́wọ́ àgbà ọba. ẹ dákun ẹ dábọ̀ mo fẹ́ ìmọ̀ràn ọgbọ́n àtòyé pẹ̀lú tẹ́ ẹ bá ti rí ibi tí ọmọ ọba ti fẹ́ kọsẹ̀ ẹ tètè ṣùgbà mi. ò ní sírìn. àṣẹ. kábíyèsí ẹ̀ ní kọsẹ̀. àṣẹ. ẹ̀ ní sírìn. àṣẹ o. kábíyèsí ẹ̀ ní kọsẹ̀. àṣẹ o. ìmọ̀ràn tẹ́ ẹ kúkú béèrè fún yìí kì í ṣe tí wọ́n fowó rà débi pé wọ́n máa ṣàhún rẹ̀ gbogbo ìgbà tí ẹ bá ti nílò mọ̀ ẹ jẹ́ mi ò gbọ́ ẹ jẹ́ ń gbọ́ Elédùà ó sì mọ̀ wà pẹ̀lú gbogbo wa. àṣẹ. ọmọ ọba kábíyèsí. ẹ káre mo dúpẹ́ o. ṣeun tẹ́ ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ ẹ kú ìtọ́jú mi. ọlọ́run ló lọ pẹ́. àbí o ṣe mo dúpẹ́ o. kábíyèsí ó tún wá dìgbà wo báyìí. jìnnà sí yín táàyùn rẹ bá tún ti ń yún mí láàfin n ó tún wá ṣèbẹ̀wò ṣé àbí kí n má lọ mọ́. kábíyèsí àìsọ̀rọ̀ èrò ayọ̀ ó pẹ́ títí èrò rèlé ẹ̀. àbí ọ̀kárì ọ̀kárì. kábíyèsí o ṣeun. báyọ̀ tẹ́nà bá ti yàn mí lágbára ọlọ́run ẹsẹ̀ tèmi náà ò ní tẹ́tí láàfin lọ́dọ̀ yín wọn à mọ̀ wò lóòrèkóòrè. ọ̀kárì o ṣeun. ẹ kú àlejò mi ẹ ṣeun mo dúpẹ́ ẹ ṣé o ẹ ṣeun mo dúpẹ́ o. ẹ lórí yọ. ẹni tó fi lọ kò tí tó bá yọ. sọ́ọ̀mù wèrè olóògùn kú ni ọ́ ọ̀yà iléyá ọ̀dẹ̀ rí ibú bọ́ọ̀ bá táyé wa. Elédùà mọ̀nàmọ́ná ṣe wá sojú ọ̀run yòròyòrò báyìí òpó ńlá kan tó ti yẹ níbo nìràwọ̀ ńlá tó ti já lulẹ̀ ó ṣe wá jẹ́ pé igi tó tọ́ kì í pẹ́ nígbó tàwa kí ló dé tí ìmọ́lẹ̀ òṣùpá ti ń wọ̀ òkùnkùn nínú ìlú yìí adániwáyé mọ́mọ̀já rogun àjálù nílẹ̀ Oòduà mọ́ Elédùà mọ̀ gbà wá mọ̀ ṣàánú wa nínú ìlú tá a wà yìí o Elédùà ṣàánú wa nílẹ̀ yìí o mọ̀ jà rí bi. tá a bá bí ni táyì sì béèrè ó ní kí n bí ọ̀yà lónìí èyí ṣàwòye àbí ọ̀tún bá kábíyèsí rìnrìn àjò ní dáhùn. Jalu àbó ń béèrè lọ́wọ́ mi ò ń béèrè lọ́wọ́ mi ṣé bẹ́yìn ọkùnrin lẹ mọ ìrìn ara yín èwo wá ní tèmi tó ń béèrè lọ́wọ́ rẹ̀ ẹ béèrè lọ́wọ́ ara yín. Ìyálóde
ògbójú àdàbà ni ọ́ tó ń jẹ láwùjọ àṣà ìwọ gan fúnra rẹ ó ti dọkùnrin àbí. bó o bá tàn mí èmi ò tanra mi. ìyálóde jagun ẹ mọ̀wọ́ tó ni ọ̀nà tó ti jìn ọ̀tún ti wà lóko wájú báyìí. bẹ́ẹ̀ ni tiẹ̀ rí ẹ tiẹ̀ jẹ́ ká ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ìyálóde èèṣà òye nígbà tí kábíyèsí wá gorí àpèrè àwọn baba ńlá baba rẹ̀ báwo ni ìgbà rẹ̀ báwo ló sì rí mo ní kí n béèrè lọ́wọ́ yín sẹ́mọ̀ pé àwa ni àgbà oyè wọ́n sì ní tá a bá da omi sórí ilẹ̀ ló ń bọ̀ ó ní mo fi ní bí yìí àbí bò ní. jagun amọ̀rọ̀ bíi ní ọ̀yọ́ ni ọ́ bá a bá rí kété omi lórí ẹni á ní bo lóore. ẹ wò ní tèmi èmi ò mọ tẹlòmí o ńgbà kábíyèsí ti gorí oyè ìgbádùn mọ̀ ti tó mi lọ́wọ́ èmi tí ò níyì láàrin ìlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìsìn bí n bá ń kọjá ìyálóde lọ́tún ìyálóde lósì wọ́n mọ ẹ mọ̀ wọlé ẹ mọ̀ rọra tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n mọ̀ kí mi wọ́n ṣe mọ̀ bímú sí mi nì wo iyì mi rèé kọ́lọ́hún ṣàánú wa kó jẹ́ kí ẹ̀mí kábíyèsí ó gùn. ìyálóde mo mọ̀ dájagun lóhùn ẹnu wa ló fẹ́ gbọ́ ta ni o mọ̀ pé gbàrà tá a joyè báyìí tó bá gorí oyè báyìí ìlú tùbà ó tùsẹ́ gbogbo ẹ̀ nísìnyí ta ni ò gbádùn nù wa. a jẹ́ pé ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá tó fi ọ̀nà mọ̀ wá láti jẹ ọba Adeleke tá a fi sórí àpèrè bàbá rẹ̀ ẹ bá mọ̀ nǹkan táwa mọ̀ ṣe o a mọ̀ bẹ Elédùà a mọ̀ bẹ àwọn onílẹ̀ a mọ̀ bẹ àwọn baba ńlá bàbá rẹ̀ kí wọ́n tì lẹ́yìn ọkàn lù yìí kó lè tùbà kó lè tùsẹ́ gbogbo lè máa lọ ní rọ́wọ́ rẹ̀. kókù lẹ́mìí àṣẹ. kí ló ṣe yín. ojú ọ̀nà burú o ọ̀nà wo ló burú. ẹ bá bá múra yín lọ́rọ̀ sọ. wọ́n pa kábíyèsí o. ọba kú. wọ́n ní kọ́ba níbo ìfẹ́ rẹ̀ jẹ́ yẹn ní o. wọ́n pa kábíyèsí. kábíyèsí ti kú. ẹ̀yin ẹ máa lọ. wọ́n pa kábíyèsí. ojú yìí mà kọ́rẹ́ lọ ojú yìí mà máa ro. bàbá ogun dé. wàhálà ṣẹlẹ̀. ẹ mọ wọ̀lú bàbá. bàbá ẹ dákun ogun ti dé o ogun dé ẹ dákun ẹ gbà wá. àní kí ló ṣẹlẹ̀ gangan ni ẹ sọ mi. ẹ wọ ẹ dákun bàbá ọba àlùlá tó bá wa lálejò wọ́n ti pàṣẹ òdì ìlú o ẹ dákun wàhálà dé ẹ dákun ẹ gbà wá o ẹ dákun. wọ́n pa sínú ònú wa yìí. wọn ò bá sì pa á lù mí. nígbà wọn ti lè pa á yẹn mọ̀ pé ìjíjà ó gbọ́dọ̀ odò ti tàn ó gbọ́dọ̀ ọ̀sà okòlò eyín ká ilé ẹ̀rí wọ ẹlẹ́rọ ìtẹ́dọ̀fo. wàhálà lè yí o ọ̀rọ̀ olú ìwà ti dòdì ìfìlà ó ti dorí kodò torí pé bọ́bá wa ti wá rí báńsẹ̀ àmọ̀ pé níjọ́ ogun gbọ́dọ̀ nù ìbọn ṣe fẹ́rẹ́ rí ọ̀fà ṣe gbìgbìgbì lọ́fà lójúkun ń bára wọn wàhálà dé ogun dé. bọ́dọ̀ bá wá rí báwọn dẹ́rù bá kọlẹ̀ tó bá kòkè ó níbi àgbẹ̀ sí àmọ́ gbé sí agbede méjì ayé àtọ̀run níbi tí àwọn ìyá mi òṣòro mọ̀ fìyà tí wọ́n ń tẹ̀dó sí. kí lọ́nà àbáyọ. ẹbọ ló kù àrùbọ ni. bàbá ọ̀rọ̀ tutù kọ́ lélẹ́yìí ẹ dákun o kó tó di wípé àwọn aráàlú láwọn ọgbọ̀n tí ń ṣẹlẹ̀ ẹ dákun bẹ́ẹ̀ ṣe tètè bá ní wá nǹkan ṣe sí ni o ẹ dákun o ẹ má jẹ́ wọn kógun ájà wá ń bí o ẹ dákun o. ọdẹ ẹ ṣe ẹ̀gbọ́n náà ìhà wo ni kábíyèsí gangan tó kọ sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí àbí bàbá ọ̀dá sí ni. kábíyèsí tó ti dóbe káfíń. kábíyèsí bí a bá ṣe ń gbéra dálẹ̀ bẹ́ẹ̀ ni bàbá ń dákú kódà ààfin ti dàrú. bàbá ẹ gbà wá ẹni tó kẹ́mi gbà wá bá là wá bá ẹ ṣàánú wa ẹ gbà wá kalẹ̀ nínú tó délẹ̀ yìí. bọ́ bá rí báwọn ẹ wò ó bá a bá ṣètùtù ètùtù ní ọ̀rẹ́ gúnlẹ̀ sílùú bọ́ bá ti gúnlẹ̀ sílùú inú wọn yóò máa tùbà yóò máa ṣe pẹ̀sẹ̀ yóò máa lọlẹ̀ ńgbà láwà tó múra láwà rẹ̀ ọ̀hún bàbá wa ń lọ ẹgbọ́ o bàbá ń de sàrẹ̀ ẹja máa kì mọ́ kálukú ọwọ́ àwọ̀ tẹ́lẹ̀ kálukú òde wọn ti pè é bàbá dọ̀hún bọ́bá já sí ètò ogun wá ìjà títí àmọ́ mọ̀ pé lẹ́yìn ètùtù ìrèlà àbà ń bẹ̀ ẹ̀jẹ̀ àṣebà. ogun ìyálóde mọ̀jẹ̀
n ò jẹ́ balógun ìlú. ṣé ẹ dákun ṣé ọ̀rọ̀ lè tán sọ. bàbá ìsákan méjì wá ni bọ́ba ṣètò ológun náà ni ká máa múra rẹ̀ lẹ̀ bọ́ba sì jẹ́ pé tẹ́lẹ̀ tutù ẹ̀jẹ̀ á máa múra rẹ̀ lẹ̀. òbúrú. bàbá ẹ̀gbà wá o ẹ má dògún ọwọ́ ìlú o. bó lè wá ṣe yìí o. ajé ńlọmọ olókun adé afọkùn ọmọ wọn ò dé ìdárayó adé afúndẹ idẹ tí sọmọ olúkọpa adé afẹrẹdì ìgbòdìgbò ọmọ olúgbò àwọn mẹ́rẹ̀ẹ̀rin jọ ń sọ̀rí àtìlẹ̀ wá láéláé wọ́n sì ń wá ọkọ ọmọràn ní yíyan kiri káàkiri dájẹ́ ògbógun mọ́dà wálé wá ẹ̀là dáké báwo rè é dẹ́kun ẹ̀là. Ajá tó mí àsọnù ìgbó ìfẹ́ ọdẹ ẹni mí àjì sí kòtò kò máa ní rí rárá ẹ̀dá tó bá máa sọnù àjìnà sọ́lọ́run. Ajá tó mí àsọnù ìgbó ìfẹ́ ọdẹ ẹni mí àjì sí kòtò kò máa ní rí rárá ẹ̀dá tó bá máa sọnù àjìnà sọ́lọ́run. Ṣí mi létí ẹ̀mí làmì lójú ẹ̀mí má jẹ́ fọ̀rọ̀ ayé mi